bí méjì. Ikọ́ ní Saka Saini. Saka Saini. Yóò máa Saini ọ̀dọ́mẹ́yẹ. Saka Saini bírèmì. Ìjọba lágbọ́rọ̀. Àwọn ti Sẹ́gọ̀ nation. Wọ́n dúró tọ́ba wọn. Wọ́n gbé èkó kọ́kọ́ nìyẹn. Wọ́n tàbá mi Sẹ́gọ̀. Authentic ṣàwọn gbogbo èkó. Ilé Saini bírèmì mi lápapọ̀ ìjọba. Ìjọba àpapọ̀ òjò. Ilé balẹ̀ mi jẹ́ sọ níbi. Ilé balẹ̀ mi kẹ́ sọ̀rọ̀ pé mọ́jọ́. Ìṣẹ́fẹ́ wo orí ògbà tó gbé oṣù ẹ̀. Gbọ́ngé tùpá tí ó kọ́ ọmọ rẹ̀ ó máa dáńdó. Lóye ìwádìí mú jílẹ̀ ọ̀rẹ́. Bóyá káre kú wuyì tí wuyì. Ṣàmúnà mbẹ́ wá. Ọba tó. Ṣàmúnà mbà tó. Ọba tírí. Ṣàmúnà mbà síkì. Ẹ̀sìkò ọba tó. Ìwọ ọmọ ṣàmúnà mbà fọ́. Ọba bá. Ìyá mẹ́kúrí kúrò. Ìyá ọmọ ọkọ̀ sílẹ̀ yọ. Bóyá káre. Number 2. Number 3. Number 4. Number 4. Ìyá mẹ́kúrí. Lásàlátó. Àkọ́jí Sùdánà. Bóyá pẹ́ẹ́lì. Olùwọ́ ìwà yìí àtọ́kárí ọ̀dí àgbà. Ó sì lọ. Àti ìfẹ́ sílẹ̀ náà pé o. Láti sọ níbi ìdí ìjọ ọlọ́tọ̀. Kábíyèsí ọlọ́tọ̀ jẹ́ sọ́díkì òjò balẹ̀. Kábíyèsí ọlọ́tọ̀. Yo, Oshalata. Le broken, you just signed up. You are